torí pé wọn pe imam toliat wọn pe ni imam olu náà ló sì gbọdọ jẹ imam ọba ṣùgbọn imam olu ti dúó lọtọ imam ọba ti dúó lọtọ yàrá pé mo máa sọ break record ìtàn tí ò ní parẹ ni tá a bá wá ríru imam abiba yìí lára tọlọrun bá wá ṣe yín ní bàbá mẹtò tó ṣe yín ní imam mẹtò tó ṣe yín ní imam àlàáfíà orúkọ yìí ò ní parẹ nínú ògbómọṣọ orúkọ yìí ò ní parẹ nílẹ yorùbá orúkọ yìí ò sì ní parẹ nínú islam ẹ gbọ́ bí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ méjì yẹn gbé wá fún yín wọn fi yín ko náà tẹ wọn fi yín pa náà tẹ wọn fi yín ko náà tẹ ìmọ̀mù abib ayilára ìmọ̀mù tuntun tí wọn yàn sí ààfin sọ̀hún wọn fi yín ko náà tẹ wọn tún fi yín pa náà tẹ. Sọ̀hún ògbómọ̀ṣọ́ fi yan ìmáàmù àgbà tuntun. Sọ̀hún ti ilẹ̀ ògbómọ̀ṣọ́ ọba Gandhi Afọlábí Ọláoyè ti yan Sheikh Habib Ayilára gẹ́gẹ́ bí ìmáàmù àgbà tuntun. Nígbàgede tí wọ́n ń pè ní àbàtà nínú ààfin sọ̀hún lọ́ba Ọláoyè ti wé ìmáàmù tuntun náà ní láwà ní oyè níṣojú ẹgbàágbèje àwọn mùsùlùmí ìlú ògbómọ̀ṣọ́ tí wọ́n péjú pèsè síbi ètò náà lọ́jọ́ Ẹtì Friday 30/08/2024 yìí. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ níbẹ̀ ni sọ̀hún ti ṣàlàyé pé oyè tí òun fi Habib Ayilára jẹ yìí kò dí ti Tẹ́lẹ̀t Ayilára lọ́wọ́ gẹ́gẹ́ bí ìmáàmù àgbà ilẹ̀ ògbómọ̀ṣọ́ nítorí ìmáàmù àgbà fún mọ́ṣáláṣí tó wà nínú ààfin òun lòún fi Habib jẹ. Wọ́n ní kábíyèsí ọba Láòyè wọ́n ní ìmáàmù mosque tó wà nínú palace làwọn fi àfà Habib Ayilára jẹ wípé oyè táwọn fi jẹ yìí o kò dí ti imam toliat lọwọ tó jẹ àgbà imam ilẹ ògbómọṣọ àgbà tí ò bá fẹ kí nǹkan ó bàjẹ aláì bí ó ṣe sọrọ nù ṣùgbọn mo kàn fẹ kẹ mọ pé nítòkù lẹyìn ọfà kò kọjá òjé òkí bàbá aláì mo tún kí yín lẹ́ẹ̀kan sí àkọ́kọ́ ńbẹ̀ tábàwọ̀ ìṣòro sí bàbá yìí ìwùwà sí wọn wọ́n jẹ́ olóye onílàákàyè ọlọ́gbọ́n àti ẹni tí kò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn I thank God kò kúkú lè wọ́ọ̀kì náà tẹ́lẹ̀ kìí ṣe pé kìrìsìtẹ́nì wọn lọ mú wa tí wọn fi jẹ ìmọ̀ràn wọn àdẹ̀dágun lásì ọ̀rọ̀ yẹn pé bó bá ṣe lè rí a rí wọn wá dúró lórí pé dandan kò dúró lórí wàhálà gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ ṣe ń sọ pé chief imam ìlú kọ̀ọ̀kan ọba ló yàn ìdálò níṣèlú ọba dẹ̀ lè sọ pé òun ò fẹ́ ìmọ̀ràn yẹn mọ́ bí wọn ṣe ń sọ ni èmi ọmọ o ni mo fi ògbómọṣọ ṣùgbọn quaternight ẹjọ ti wà nílé ẹjọ still náà bàbá yìí ìfi ẹlòmíì jẹ imam ní palace nínú òrùlé mi wọn fi make peace ni torí wípé àti imam àtọba wọn láǹfààní àti gbọ́ra wọn yé inú mi kọ́kọ́ dùn níjọ́ tí mo gbọ́ pé bóyá commissioner of police ọyọ state ọwọ́ rẹ̀và àbí bóyá area commander nìkan nìbàdàn ṣá pé wọ́n invite àwọn méjèèjì wọ́n ṣe settle case amicably inú mi dọ̀gàn ṣùgbọ́n mo mọ̀ wípé ìjà lèèyàn máa ń parí jùkú ò ṣe é parí torí possibility wà kí wọ́n parí ìjà kábíyèsí aáwọ̀ tó wà láàrin kábíyèsí àti imam toliat tí wọn ò bá parí aáwọ̀ tí ń bẹ nílé ayé lára àti imam ọ̀rọ̀ ò tí ì rọgbọ torí dà pé gbígbà tí adìyẹ bà lókun tara orúkọ ara ọ̀rọ̀ adìyẹ.
so mo kan lu kabiyesi oba gandi olaoye mo lu won logo enu lori igbese alaafia ti won gbe yi tori lopa kan bi lori temi se lo ni o elomi le ma wo pe ah se to kanu wo na right elomi le ma ro pe that is the best thing elomi de le ma ro pe ah ah dandan o ye kan pari wahala yen looto ni o ye kan pari e but omi to ba mo ni won na ma rin lasi awa gan ta contribute si nita everybody gan ti ri pe kini yen ti koja oye eda ayafi ti olorun ba ti kalara to fowo to kan gbogbo en tin je gbogbo maso lapapo papa jule ide laye lara tori mo mo wi pe possibility wa ti case yen ba yanju laarin idile aye lara ati mom tole heart walai mi oro ba gandi bi oba mi wala no iwo sakun mi ibi ti mo ti ri won tan ni awon oro ti won so ti won so ti iroyin to gbe yi iroyin ta jo gbo e o je ki mo wi pe oba gandi o ki se oba oni wahala oba gandi o ki se oba oni jagidi jagan n so pe oni jagidi jagan ni imam tole atina mi de so pe oni jagidi jagan lawon idile aye lara tori pe mi mo aditu iloro imomo tole at ati aye lara omi gbona de ni to dapo mo tutu tori mi mo reason ti aye lara tan fi deny imam mi o mo reason kon ti confidence ti imam na ni tan fi claim pe oba aye lara la wa so omi gbona ti dapo mo tutu olorun ba nikan ilo le yanju e DNA test ti tan si ma se ni ri pe won ti le nbe pe oda a fe confirm pe se eje wa leyin yi so mi ni ri pe o wa so mi wa mo bi tan yen se jina to ti won o fi ri ju ti ke si ba de ti ri be yen a o ti gba suru o ti gba suru ka ni pe imam to le at nan sin ka ni pe n ton ja fun ni pe igba to joye tan ti mo pe idile aye lara ni won leto ati je imam ka wa ni imam so pe emi so mo le yin o isi ni boye imam mule se mo boye yen oro yen yato but se o possible ni tori oye imam keni ti o ki se o ma gbole kan ko si ta pupo mo be lo so to wa possible ni tori oye imam ki a gbole kan ki won di na omo won pe ki so ma won se se ri pe gbogbo eni to ba fe tara oro yen sori ibu ko se suru gbogbo eni to ba fe tara oro yen sori ire ko se pele pele ko mo ti o tenu re jade so that is why ti mi o se fe wonu oro imam tole at ati idile aye lara mo ni temi sugbon irin ajo ti oba gandi olaoye rin lori jije imam tutu yen se wa se clarification yen boya tori ofin ile ejo ni o boya tori pe won fe peace ni o boya tori wi pe okay ki o mo mo di ide ayede tori pe mo mo pe awon ikan gun kan ni aye lara ati ni ilu ogbomoso possibility wa kan ma lo kiran leyin imam tole at sugbon toro yi ba nlo be o si se ko to ma le se boya ero gba baba yi ni lati fi imam mi je ninu palace ja duba e se yen le ni bákan náà ni paraku yìí ilẹ̀ ògbómọ̀ṣọ́ aláàjì sirajudeen alim kí ọ̀rọ̀ orí adé náà lẹ́yìn ó ní oyè ìmáàmù àgbà àfin ṣọ̀hún ni habib jẹ́ kì í ṣe oyè ìmáàmù àgbà ilẹ̀ ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bíi ti teliat àmọ́ ṣá ọba ọláoyè fi àìdùnnú ẹ̀ hàn sí àwọn ọ̀rọ̀ tí teliat ayélára máa ń sọ nípa ẹ̀ ó ní níṣe lolórí àwọn mùsùlùmí náà máa ń sọ̀rọ̀ ohun láì da káàkiri ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé bàbá ni ọba jẹ́ sí gbogbo ọmọ ìlú tó ń jọba lé lórí pátá kò tọ́ sí èyíkéyìí nínú àwọn ọmọ ìlú ọ̀hún lẹ́nu láti máa tàbùkù ọba pàápàá fún ẹni tó bá jẹ́ adarí ọ̀kan nínú àwọn ẹ̀sìn nínú ìlú náà gẹ́gẹ́ bó ṣe sọ ètò tí à ń ṣe lónìí jẹ́ ara ètò tá a fi ń ṣe àyájọ́ ọjọ́ ìbí mi ẹni tá a fi joyè ìmáàmù lónìí a ti ṣèwádìí dáadáa ká tó fi joyè yìí ká má bàa tún ṣe irú àṣìṣe tó ti wáyé sẹ́yìn ọdún 22
re ti mo ti je alufa ijo mo gba pe pata lasan ni imamu teliati yo si ma wo kiri gege bi omode nigba na o to oro si ni mo so gege bi igbagbo awa kristiani a ki gun ori pepe iwasu ka wa bere si ma bu odidi oba ilu mi o mo nipa ti esin mi o sugbon ninu esin kristiani a ki yepere olori ilu ninu iwasu si wa bo se je pe a ti ri awon pastor kan na bayi ti won ma nso ohun to wu won nigba mi ni gbogbo igba ta ba ti wa lori pepe iwasu oro olohun lo ye ka ma ba awon omo ijo ta ba ndari so dipo gbogbo eyi ti ohun se yen to je pe oku oro lo ma nso ranse si oba palako ile ogbomoso yin alaji sirajudin alim lo ti nsoju mi nibi ninu mosalasi afin sohun sugbon mo ti so fun pe ani lo eni ti yo ma soju mi nibi kibi ti won ba ti pe mi si nkan to ni se pelu oro esin nigba to nsoro lori idi to fi ye ki ife ati isokan wa laarin awon elesin gbogbo nilu ogbomoso oba olaoye salaye pe elesin abalaye leni to kokko gori ite gege bi sohun akoko oni nitori pe awon baba nla awon ko faaye sile fun ija esin iyen la won muslimi ati kristiani na se ngori ite sohun lai si wahala kankan gege bo se so awon elesin ibile lo ni ite sohun nitori orisa ogun ni ogun lola to je sohun akoko nbo nigba yi e nitori na a le kuku so pe nkan ti ki se ti wa lawa ta je kristiani ati muslimi njoko le lori ta fe ma wa ja le lori lasiko yi oro wa wa dabi eni afololo to ni to nbaje kini ko loro wa se eje kin salaye fun gbogbo aye gbo o eto ti a nse loni yi ki se pe ibi igan la nlo o a o ti de bus stop rara oko bus ta wa ninu e kan duro lati gbe ero kan lasan ni tohun ti bo ti se pe mi lejo si kootu to mo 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 ma ro loye ni o sugbon mo so fun pe a ki ti kootu de ka tun ma sore o nitori na o le pe mi lejo si kootu ko tun ma sadua fun mi nitori gbogbo erongba lori ejo to pe mi ni pe ko bori mi o nba oba ja o fe bori oba won na si pe ara e lomo ilu yi o nba mi ja o si sadua fun mi se ru adua be wa le gba ni bi emi se je pastor yi kin wa gbe omo ijo mi lo si kotu ti mo ba sadua ni church se iru omo ijo be ti mo nba ja yo ma sami adua yen sa oba olaoye ti wa so ni gbangba pe leyin igba ti idajo ba waye lori ejo ti imamu tele ati pe ohun si kotu lohun yo to mo igbese ti ohun ba ma gbe lori oro imamu agba ilu ogbomoso na asoju muslimi le ogbomoso alaji michael lo fun imamu tuntun na ni iwe eri pelu opa ase loruko sohun ogbomoso ni soju awon agba agba muslimi atawon lekan lekan omo ilu ogbomoso ti won wa nibi ayeye na oro agba oloye lo ma ye onila akai nikan iloro yen leye ti ba se pe looto baba yen se so niyan omi kan fe yona na awon kan meta kan ni oro baba yen imu buruku lagba ni agba iloro buruku lenu ti omode ba de su mi kimi wọ́n ní kàn fi wékéwé inú dé fún ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ yìí dáadáa bí kábíyèsí ṣe sọ̀rọ̀ yìí ó yẹ kó yí àwọn ọlọ́gbọ́n torí tó jẹ́ kí n máa ṣe báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ lè máa gbé ọ̀rọ̀ yẹn lọ síbòmíì mo kàn fẹ́ kí imam toliat tọ́lọ́run bá ní kí fídíò mi yìí láǹfààní àti dọ́dọ̀ yín ẹ gbọ́ yé ju bí bàbá yẹn ṣe sọ lọ ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́ ẹ fetí ìfẹ́ ẹ fi gbọ́ ọ̀rọ̀ ọjà ò sí ńbẹ̀ ọ̀rọ̀ jukù ló wà ńbẹ̀ ìjàdẹ̀ ni wọ́n mọ́ láwọn kì ń la jukù torí pé bàbá yẹn clear rẹ̀ wípé ìmáàmù àgbà ilẹ̀ ògbómọ̀sọ sí ni imam toliat imam tó ń dẹ̀jẹ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn kò affect wọn ṣùgbọ́n gbogbo wa mọ̀ pé
ti bi oba te ti bi oba wo eyan to wa ju baba ba se fun eyan ara ogbomoso lemi kan fe ke fura soro kabiyesi o ye ke mo ko talenu o ku nko ni gbogbo ni ajo yi nse lo da bi igbati eyan ko ogun na to wa fi ewe tutu yi to wa fi ewe gbigbe to fi bo lori to gun na ba pe lara ewe tutu o ye ke mo pe ewe tutu no di gbigbe o te we gbigbe ba iran na yo pada ran mo tutu tutu o je pada rin mo na te gbe tutu ba iran na yo pada ran mo gbigbe gbigbe o pada gbe na to ba pe mi se ro leyin na se ro e wo pe kabiyesi soro kan won fa ko mu okun yo mo je ka mo ipile ori apere oba ti nbe logbomoso pe tawon oni sese ni ise nigba iwase mi sugbon lakoko yi ife atolaju atofe to faye gba gbogbo wa o ti so apere na di ti esin meteta ta ponle ni orilede Nigeria emi kan ro gbogbo eyin kristiani ati gbogbo eyin musulumi laye kaye te ba wa te ba tin dari e mo je ka gba isonu lori oro yoruba te ba fe kidi esin tabi te ba fe polongo esin e mo je ko ma tako asa ati se yoruba mo a se isese pe a se esin isese o yato si pe a se asa isese asa atesin yen o papo suba an ri bi pe opolopo awon onisese ni won gbe asadani ile wa je ki awa mo ikorira te ni si awon elesin yen o wa je ke ma koyin si asa yoruba ti o de ye ko nbe tiwa tiwa teni teni ti a ba ni a ni se asa pe esin wa nikan ni la fe ma se definitely asa esin wa na la ma se tori pa won ti won gbe esin wa to ba na ma nlo jalami ani ma sa ba wo a ni wa nkara mo a ni wole esin mo a ni wa so fi mo boya jalami ani kan la ma wo tori mo notice pa won ti won gbe esin wa awon ti won de gbe esin kristiani na wa won ni eya imura ti won na sugbon to ba fi mu o to fi wo buba ati sokoto to si won wa agbada to nde fila to un ibo si ye ko rin definitely o ti nlo asa yoruba nu to ba wa npe nkan kan le ni to le pe le na ni pe to asa yoruba ki se egungun asa ko niyan esin yoruba nu oro sise asako niyan ebo sise ifa sise gbogbo awon nkan to ni se pele sin o da duro foto asa da duro loto ipo opa nile yoruba asa yoruba ni ronu ko to bu mi asa yoruba ni tori pe o ni ilana to fi je pe o ko gbogbo wa po nile yoruba nile yoruba ni se ani gba obin laye ko joba den ta ba fe joba oni ba se nje ta ba fe joba oni ba se nje o di asa ti se ti lu ko kan fi njoba ti e asa ni eyo kan te fi le so wi pe ko papo re ohun na ni wi pe asa wa adelande nile yoruba a ti wi la wa de ilu mi wa pe lawa ni won we nile yoruba asa lu yen lo ifu do le je pe asa to bere ilu yen ko niyan sugbon ba tun ti ri ba o ti da asa lu yen lo so e je ki a ma tori esin ka ma ma bu enu ate lu asa ti le wa mo that is awon kan temi kan ri ko nbe ninu oro ti baba yen so ekun na lo de ma n ba kun wa
I thank God, Baba yon jealousy abalaye, elesin Christianity. So to fili, so un kobe enye jade, ki kaluku ki isi agbe bebi, to ba tin kolu a isi, ti tin be kolu a sa. Kaluku ki isi. Inye o ki isi fun, imam toli ati. O ni ishe pelu bo, bo tin jealousy pata. Ati musulumi, ato ni babo. Ibo wofun, agba, ibo wofun eni to waneko, ibo wofun olori, ara sale yoruba ni lona kan tabi lona mi je ka ro dada turu pe mo ponle omi le ma chu si ona bi ti oye elele keji mo mo imam tole hat dada won la moju kuro oro dari pe mo oro ti baba so mo soro kan to ni wait bi mata won fin sise ranse imam toliat boya won wa ni koni se ni do won pint ni gba oro royin ni pepe baba ko je o ni ko kere si won lenu ni ko ju enu won lo sugbon ki se gbogbo to ku ba ri ni sa ni oro yin den baba yi soro lori wi pe teyan ba wa lanfani lati wa lori mubari bi ta ti ma se wa si ta ti ma bara wa soro olohun ije ti kristeni ni ije ti musulumi ko ye ko leto ati ma soro so ba lu sakasaka bo lori ni e ba wi keni kan ma fukoza re pe ape mi lo ba yin ba wi tori mo ti ri wa si imam toli ati kan ti ati so gbogbo nkan ta wa so to wa nu quran yes to wa no Quran ṣugbọn ti o ba si ja laarin ayin atoba Gandhi anybody o ni ronu pe tale lagbaja le ba wi lakasegbe le ba wi baba ye wa so de bi wi pe o n ba mi ja o gbe ilu mi lo si ile ejo to re ni ba ti gbo ba lo ile ejo ilu gbe lo ile ejo o gbe mi lo si ile ejo o wa n de ori mumbari o wa si prayer fun mi eh si prayer fun ayin e to n tara ayin je itan jeni to re pe ni teyan ba jo nja ko ni le mi ri sira won a mi jeji o ni jo ni emi daada sira won sugba awon oro yi o je ki mo pe ni won ba inu oba Gandhi Olaoye inu won fe mo inu won fe mo ti ma so pe inu oba Gandhi mo ki se pe mo n so idakeji re si imam tole atun bo mo fi n pe eyin agbagba gbo mo so la kiyesi wiki ha oro yi sun ni koku o e lo ri ko le o oro yi sun ni koku be ni now possibility wa wa ka won ebi ayi lara ki won sinmi lakoko yi latari wipe omo ile ayi lara ina ni kabiyesi mu o wa to ni awon si wadi daada ko mo ba ri bi ita kokon iru asise yen ko mo ba to sele awon mi o wa tu sibe pe definitely to baba fili so pe iru asise yen mo ba sele awon mi ma ma tu sibi bi definitely asise ni tole at bi oba fogboya no tori pe ile aye lara pin si ona mejo gba ti ki si sele idinu ton fi lawon si wadi bi ko mo ba to ti pe egbe kan ma tun tako egbe keji iwaju ma tun tako eyin ini tumo re ninu laka yi ni so mo wa ro gbogbo awa ta n jade ta je followers si fi mo mo ilara tole at ka se suru la koko yi ibe lohun nikan loku tori pe o ba duro de idajo ile ejo ni be si ni imamu na duro de idajo ile ejo ni ibi tẹ yàrá ògbómọ sọ ti gbọdọ ojú wo dáadáa nu wàá rọ imam tuntun imam abeb ayilara tó ọlọrun okùnrin ẹni tẹni ìgbàgbé ìmọ àtòyí àtọgbọn tọlọrun fún yín tí wọn fi wò yín sọsọ tí wọn fi yàn yín sórí imam ọlọrun kọ yín mọ ṣe o. Aiza.
ipo te di mu yen ni agbara e ba re ni so fun yin te ba re ni so fun yin won fe fi yin ko na te ni o won si fe fi yin gbe alaafia sinu ogun moso eyin le wa choose to ba wu yin be ti ja ba nsele ti wahala ba wa togun wa lotun togun wa lo si ti an wa ni o ke lo mu ni trapeze wa e lo fi sori apere ki ogun fi mi ko ogun fi se mi meji ni won se fun to won fun le mi ku won se fun le mi yiye eni un lo wa ku ti o bere fun itosona olohun bi o se le mi yiye imam toto imam abi ibrahim lara mi against ibe se gba imam o bi mo ti against e kin temi se ma yo yin in to be suba efura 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 eto fura le kan si e bere fun itosona oba to da yin e se gbogbo teyin ba fe se e se ila billahi wa rasul e ma se ni se pe opportunity ti mo ri tori pe oba yen lo yan mi eh mo di bayi mo wa fe face ogun e ma rinrin ajo yen to ba se pe esin alaafia nle se te je imam le lori e make peace e wa irepo e wa ajosepo e wa atunse e ti je imam e ti je gbe ti peace ba sele ni ilu ogbomoso oruko yin o ni pare buruko to sele leni yi n to sele lakoko yi n to sele ni August 30, 2024 ni ilu ogbomoso bi o se ni pare lai lai ninu iwe itan tori pe won pe imam toliat won pe ni imam wu imam wu na lo si gboro je imam oba sugbon imam wu ti duro loto imam oba ti duro loto ya ri pe gbo mo so break record itan ti o ni pare ni ta ba wa riru imam abib ayi lara Olorun ba wa seyin ni baba meto to seyin ni imam meto to seyin ni imam alaafia uruko yin o ni pare ninu ogbomoso uruko yin o ni pare nile yoruba uruko yin o si ni pare ninu islam egbo bi mo ti bere oro mi jile yen gbe wa fun yin won fi yin ko note won fi yin pa note won fi yin ko note imam abib ayilara imam tuntun ti won yan si afin so won fi yin ko note won tun fi yin pa note eyin ni wa bere fun itosona olohun te fi je imam ti o pa note tori pe ikangan yin ikangan toliat e ni foju ri wo ra yin ko aye koro esin wa ko ye koro imam wa ko da bi oro alaji saidu yusufa ati pasuma be 15 years ago de pe tan fans gan ba pade ara won bi kan won yo blow ti ra won olore la won te ba le gbiyanju te lo gbogbo agbara yin awon eyan le pe ego àwọn èèyàn lè pe ṣe ń ta fi ṣe ń ta ní ọ̀lọ́ ṣẹ́nu nígbà tó bá pa níyàn tí wọ́n fi yàn yín ọ̀tọ̀ ni ẹ̀yin ẹ̀kan lo àníyàn ti yí pẹ̀lú tẹ gbé dání tí gbọ́ lu yín o mi tí mo rú ẹ̀dá tẹ́jẹ́ òpin ìdẹ̀ tí mo rú yàn tẹ́jẹ́ ṣùgbọ́n ẹ gbìyànjú ẹ ṣe gbogbo tẹ bá fẹ́ ṣe ìlà bìlà ìwà rọ̀ṣọ́l ẹ má sì fẹ́ ẹnu ẹ sì má sì fẹ́ ẹnu ẹ̀dá kan ẹ dẹ mọ torí pé tẹ ẹ bá lórí mùbàrí tẹ ẹ bá rí òdodo ọrọ tó yẹ kẹ ẹ sọ fáwọn followers yín ẹ mọ torí pé ọ ni wọn tì yín lẹyìn tàbí tó yẹ kẹ ẹ sọ fáyín lára family ilé tẹ ẹ bá rí tẹ ẹ bá wá mọ pé ẹ fẹ fi tó jẹ mọ sámọ tẹ ẹ fẹ ṣe fún imam toliat ẹ sọ lọnà tó lè lọnà àlàáfíà lọnà tí òní gbà mú wa ládà ìdínú tí mo fi ní ẹ wá kó náà tẹ ẹ sì wá pa náà tẹ ìtọ́lọ́mọ àwa rẹ ìjẹnu méjèèjì
lo okun yin olorun sanu ilu gbomo so mi ju ani ri wa lanle yoruba gbo bi se ri yi olorun ba la yoruba wa toto yo sanu gbo wa eyin lo fe mo e lo ba mi subscribe si ajambada ojo tv youtube channel ajambada ojo tv mi ni o se mi lanu pe lati gba ti mo ti si mi o ti ri eyan 1000 sibe na ni mo e wa korira mi toni mo si ri pe feran mi lo e ma nfife han si mi lori atiba youtube channel e fi feran si mi lori ajambada ojo tv ajambada ojo tv ti fi temi gege sa pe mi mo jebe e fi feran si mi ojo mi ti e ba mi subscribe sibe ke ba mo an film ti wa be e se mo dupe.